Ẹ káàbọ̀ sí yàrá òǹkà. Àyíkí òun lorúkọ mi. Ẹ já mú òǹkà yìí láti ìbẹ̀rẹ̀, ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níbi tí ń jẹ́ ní. Ká wá mórí ẹ̀ ká lọ fi sọ ẹgbẹ̀rún kan. A ò ní máa kó pọ̀, a máa mú lókọ̀ọ̀kan. Àmọ́ ní ìparí gbogbo fọ́nrán, ẹ máa rí àwọn òǹkà mẹ́ta níwájú wọn tí ó máa parí fọ́nrán kọ̀ọ̀kan. Àwọn òǹkà yìí ni mo fẹ́ kẹ́ ẹ sọ ìtumọ̀ wọn ní abala àríwísí, ìyẹn comment section. Ẹ bá ti mọ̀, ẹ ra fi sí abala àríwísí. Àyíkírè ó yẹ já bẹ̀rẹ̀ ní ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ọ̀kànlá, èjìlá, ẹ̀tàlá, ẹ̀rìnlá, ẹ̀ẹ́dógún, ẹ̀rìndínlógún, ẹ̀tàdínlógún, èjìdínlógún, ọ̀kàndínlógún, ogún, ọ̀kànlélógún, èjìlélógún, ẹ̀tàlélógún, ẹ̀rìnlélógún, àrúndínlọ́gbọ̀n, ẹ̀rìndínlọ́gbọ̀n, ẹ̀tàdínlọ́gbọ̀n, èjìdínlọ́gbọ̀n, ọ̀kàndínlọ́gbọ̀n, ọgbọ̀n. Ìpàdé ó tún di lọ́jọ́ mi.